Maranatha Tours Incorporated presents Holy Land Walk with Jesus in His Land. This January, we are providing you with a deeper understanding of scriptures through unforgettable experience of joy. We will be visiting Tel Aviv, the largest city in Israel, boat ride on the Sea of Galilee, Capernaum, Tabgha, the Mount of Beatitudes, Magdala, one of the oldest synagogues, home of Mary Magdalene, River Jordan, where we will have the opportunity of being baptized, Cana of Galilee, where Jesus performed his first miracle, Mount of Precipice, Mount Carmel, site of Elijah's confrontation with the prophets of Baal, cable car ride to Masada, the Dead Sea, which is 1,300 feet below sea level, the Dead Sea Scrolls site, Jericho, the world's oldest city, the Mount of Temptation, Gethsemane, Upper Room, Tomb of King David, Zion Gate, Rachel's Tomb, Church of the Nativity, the Manger, Dome of the Rock, the Al-Aqsa Mosque, Temple Mount, Pools of Bethesda, Pilate's Judgment Hall, the Way of the Cross, Mount Zion, the Garden Tomb, and lots more. We will also have an opportunity of a group photograph overlooking Jerusalem. Date, September 17th to 24th, 2019. Amount, $2,999 from New York. All taxes and tips included. Registration must be done before April 20th, 2019. Amount, $500. And full payment must be made before July 20th, 2019. Group number for payment is 190901. For further information, please contact Pastor Sarah Johnson on 951-440-6682 or Pastor Janet Omoyeni on 615-500-8351. Email sarahjohnson@yahoo.com or yennyjane@yahoo.com. Join us on this life-changing tour. Kẹ́rù
Peaceful and Soulful Movement Church, Ayoniwo, Jesimani Ministry, Sabo, Okoba, Kingsland District. Lundu Ati, Kawasta, Yolon Batiki, Toju Tini, Nitoriti, Yolon Fan, Alaya Tobege, Ofi, Mibu, the Kasosofua, Penikan, Tobak, Bagbok, Yoshi, Bokoleni, and Nipakon, Olon Musi, Rimaladin, Besbeku, Dao, Shedro, Jesimani Ministry, Don Sopi, Ogudine, Agora Jesuka, Amuboko, Amuboya, Amuboise, Promise and Faith, Agora Jesuka, Olon Yoko, and it would do a former Agora Jesuka, I saw no Pita Wule, come as Shabby on the jail, you read Chai, what you get to what you want with Bedu. What you have no more conversation? I want to meet you today. My boy, I'm telling you, we should be better to problems. Oh yeah, this is what problem we have. You need to learn. No bad. Kerubu and Shavu Movement Church, Ayonio, Jetimani Ministries, Sabo Okoba Kingsland District. By you, me and we to sing what's along. Mojo Sunday, 10 a.m. to 11 a.m. in Sunday school. Why, Thanksgiving service. See, my bread, la gomokan la wura. 11 a.m. to the Wednesday. Shiloh service, man, why? Agomedia Sales, Agomesanale, 7 p.m. to 9 p.m. Covenant prayer meeting. Lo man waye lojo Thursday. Agomedia Sales, Agomesanale, 7 p.m. to 9 p.m. DJ service. Iyan isoru togun ti man se, ti de tin ja. Lo man waye lojo Friday. Akoko ninu osu. First Friday of the month. Agome wale, 10 p.m. to 1 a.m. Tubawa Dagome Faidaji, 6 a.m. Lojo Saturday. Good morning Jesus prayer meeting. Iyan man bade. Sunday akoko ninu osu. First Sunday of the month. Protection service man gbera so lago meji laosan 12 noon pari pari e Sunday keta ninu osu third Sunday of every month ohun ni prophetic declaration man waye ta pe ni seven powers of creation bere lago meji laosan 12 noon uya kilo tun duro de iwo na ma bo ka fi ra re sabi abo olugbala ko derapo mo ogoro eniyan tun ja anfani oluwa nipa se Christ Jesus omo alade alafia ninu ijo Kerubu and Seraphim Movement Church Ayonio Jesimani Ministry Sabo Okoba Kingsland District tolorun pe kale si 3505 South Dury Asport Grand Plaza C245/250 Houston, Texas 77082. Our numbers are in electricity for a Biadu at the counseling. Pastor Apostle Prophet Victor Rotimi, Akiso Uto, Tiwanje Church Leader, at the Pastor in Charge 832-881-6424. Special Mother in Israel, Prophetess M. Akiso Uto 832-258-0152. Etulepe Most Senior Apostle Prophet Sunday Adam 301-383-5684. Nini your Kerubu and Zravu Movement Church, Testimony Ministry, Lord of Jesus, Ayon, Ayon, I'm
Ọlọ́run ṣeun ìyá wa Ṣọlá Nísìn, ẹ ṣeun adúpẹ́. Wọ́n ní èmi gangan lèmi, obìnrin ni mí, mo pé lọ́lá, wọn ò ní ṣe ẹlòmíì ṣe mí. Ọlọ́run ṣeun. Orí ètò ojúṣe àwa obìnrin, òun náà ni àwa báyìí. A ó máa sọ kí ni ojúṣe, báwo ni ojúṣe àwa obìnrin ṣe jẹ́. Ṣe mọ̀ pé àwa obìnrin náà la lè bára wa sọ òótọ́ ọ̀rọ̀. Tọkùnrin bá ń sọ̀rọ̀ gbà mí, a ní torí jọ́kùnrin ni kò ṣe ló ṣe ń sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ńsìn tó jẹ́ pé èmi obìnrin gangan náà ni mo fẹ́ máa ṣe prógráàmù yìí. Àti mọ̀ pé a ò gbọ́dọ̀ lóòótọ́ ọ̀rọ̀ kí a máa sọ. Nǹkan tí a fẹ́ máa ṣe nínú prógráàmù yìí òun láti máa jẹ́ kí ká máa sọ nípa ojúṣe àwa obìnrin. Nígbà míì, ibi tí ojúṣe wa bá ti mẹ́ẹ̀ tó yẹ ká ṣojúṣe wa tí a ò ṣe é, gbogbo náà ni a ó máa sọ. Nítorí pé ní ìgbésí ayé àwọn ọkọ, ní ìgbésí ayé àwọn ọmọ wa, ní àwùjọ, nínú ilé Ọlọ́run tàbí ní sòsáìtì tí a bá wà, ojúṣe àwa obìnrin ó ṣe pàtàkì. Àwa ni ìyá ìjòyè, àwa la bí dókítà tó bá rí bí ìyá àbí sì wa, ìyá wa Ṣọlá ti ṣe kọ́. Àwa ni ìyá ìjòyè, àwa ni ìyá pírẹ́sìdẹ̀ǹtì. Láìsí obìnrin kò sí ọkùnrin, nítorí pé àwa la rò wọ́n fóṣù mẹ́sàn-án, inú wa ni wọ́n ti jáde. Ìyẹn fi túmọ̀ sí pé ipa tí àwa obìnrin tí à ń kó ní àwùjọ kìí ṣe ipa kékeré. Ta ló máa sọ pé ti obìnrin bá wo ni? Èmi mo mọ̀ pé kò sí ọkùnrin kankan tó lè fọwọ́ sọ̀yà pé kó ṣe ládùúgbà pé kọ́lọ́run yọ ọ̀rọ̀ obìnrin kò ní ayé òun. Nítorí pé a tẹ̀ máa ń sọ ni pé behind every successful man there must be a woman. Tẹ bá rí ọkọ kan tó bá ń ṣoríire, tí gbogbo ẹ̀ ń dùn tó ń dán, bóyá ó di president, ó di governor, àbí ó di nǹkan kan nílé ayé, wọn á ní obìnrin ló wà lẹ́yìn ẹ̀. Nítorí pé obìnrin náà ni ó lè ràn lọ́wọ́ láti dìde. Tíyàn bá fún ṣubú náà, ọwọ́ obìnrin náà ni ká béèrè pé báwo ni ọkùnrin yẹn báwo ló ṣe ṣubú, tàbí báwo ni ọmọ yẹn báwo ni ó ṣe rí tí ò yẹ tí ò dé ibi tó yẹ pé ó dé. Ọwọ́ àwa obìnrin náà ni a ó ti bèrè, nítorí pé àwa náà ni a mọ̀ láti gbé dìde, láti gbé ṣubú. Ọwọ́ obìnrin ni kí a bèrè. Òun láì sọ pé a fẹ́ máa sọ ní wákàtí gbogbo ibi tí ó jùṣe àwa obìnrin tó bá ti ń mẹ́ẹ̀ ní àwùjọ, a fẹ́ máa gbé yẹ̀wò. Ṣùgbọ́n ẹ wà ní dáwada, a jọ máa ṣé náà ni, àti ọkùnrin àti obìnrin náà ni àjọmọ̀ máa ṣe. Nítorí pé kò ṣe ohun tó jẹ́ pé ó ṣe é dáṣe fún wa. Tó bá sọ pé a fẹ́ dáṣe, à ń tanra wa ni. Láìsí ẹ̀yìn kò sí àwa. Àjọmọ̀ máa ṣe ni. Ẹ máa pè sórí ètò yìí láti bá wa dá sí, pé láti bí a ká agbà wa ní ìmọ̀ràn ni, tàbí ká fi kún ohun tí a bá ń sọ. Mò ń bọ̀, mi ò tí ì dé. Ẹ jẹ́ ká lọ fi ẹsẹ̀ ra ìjóná, mò ń bọ̀. Down.
ọdúpẹ́ mo pé lọ́lá kò sí àṣìṣe nínú ìṣẹ̀dá mi ẹ̀yìn torí pé nígbà tí ọlọ́run wò náà tó rí pé tọ́lọ́run dáadáa mọ̀ ó rí pé ó nílò olùrànlọ́wọ́ òun ló ṣe mú ẹ̀yà igun nínú igun ádámù òfìmọ̀ éfà ṣe pé kò sí àṣìṣe nínú ìṣẹ̀dá àwa obìnrin ọlọ́run dá wa ó dá wa pé mo wá ń sọ nígbà mìíràn pé a lè fi ọmọkùnrin wé ọmọbìnrin tí a bá rí àwọn obìnrin nígbà míì gbogbo irun tá máa ń ṣe fún wọn pé kẹ́ ẹ̀ wá wọn kó lè jẹ jáde yẹn a máa ṣe irun fún wọn nígbà míì kọ́kàn wo aṣọ tí ò ju 15 naira lọ in fact táwọn bá wò wọn báyìí á dàbí pé wọn ti wọ gold ni kẹ wá mú 20,000 kẹ fi ra ṣẹ́ẹ̀tì àti ṣòkòtò bọ́kùnrin ọkùnrin lọkùnrin máa máa jẹ́ ọ̀nà sọ pé kò sí àṣìṣe níṣẹ̀dá àwa obìnrin àpẹlọlá àwa sọ sí pé kí ni ojúṣe àwa obìnrin nítorí pé àwa obìnrin a rí pé ojúṣe wa nínú ilé ọkọ wa ni lórí ayé àwọn ọmọ wa ni àwùjọ ni nínú ìjọ ọlọ́run ojúṣe wa kì í ṣe ojúṣe kékeré láti mú kí inú kí ilé ọkọ dùn káyé ọkọ wa kó dùn káyé àwọn ọmọ kó dùn kí inú ẹbí kó dùn ìṣe ojúṣe àwa obìnrin ni tẹ bá rí tí ilé kan tí ó bá ń dàrú náà àwa obìnrin náà ni nítorí pé ibi tí orogún méjì kan bá ti fẹ́ràn ara wọn tó jẹ́ pé ní ìjà ọ̀la ìjà kò sí bí inú ilé yẹn ṣe lè dùn ṣùgbọ́n tó bá jẹ́ pé inú ilé tí gbogbo ọ̀dẹ̀dẹ̀ tí agboolé bá ń dùn tí gbogbo ẹ̀ ń dùn tó ń ṣe tí gbogbo wọn bára wọn ṣe tí ó ń lọ tó ń dùn bó ṣe kó rí wọ́n mọ̀ pé àwọn obìnrin tí wọ́n wà nínú agboolé yẹn àkọ́ṣe òun ni wọ́n ṣe nítorí pé obìnrin náà ni àwa lọ ta ara wa ta bá fẹ́ kí ibì kan dùn àwa náà la máa mú dùn ta bá sì fẹ́ kó kan gógó kó jẹ́ pé gbogbo onílé yẹn máa dàrú káwọn tó wà ń bẹ̀ má gbádùn ẹ̀ wọ́n máa ní kí ló ń ṣẹ̀yẹ́ lágbájá àwọn náà ti bẹ̀rẹ̀ lẹ́nìí àwa náà ni aláyé sọ pé ojúṣe àwa obìnrin òun ni a fẹ́ máa gbé yẹ̀wò lórí ètò yìí pé kí ni ojúṣe àwa obìnrin gangan mo wá sọ lénìí pé mo ní mo fẹ́ gbé ṣùgbọ́n ohun tí kò ní jẹ́ kí n lè tí ìbẹ̀rẹ̀ ètò yìí ní pẹrẹwu òun ni pé orí ojú princess joxibi tí a máa ń lò a ò tí ì rí lò fún ìdí kan tàbí ìdí mìíràn ibi tí a ń lò yìí a ò tí ì rí àwọn èrò púpọ̀ kí wọ́n wá síbẹ̀ nítorí new account ni àwọn èèyàn púpọ̀ ò tí ì mọ àkáǹtì yìí kò jẹ́ kí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní darapọ̀ mọ́ wa ṣùgbọ́n mọ̀ pé láìpẹ́ láì jìnà princess joxibi tí a máa ń lò a máa da padà láìpẹ́ ní àìjìnà à ń ṣe ohun kankan ní orí ẹ̀ ni nítorí pé ètò yìí ètò tó yẹ kí gbogbo a máa gbádùn ni kí àwọn ọkọ wa gan kan máa rí i pé àwa obìnrin bóyá ìyípadà ó wà nígbèsè ayé wa nítorí lórí ètò yìí ohun tá a máa ń ṣe náà ni pé a máa ń fẹ́ ká fi kí ìyípadà kó wà nígbèsè ayé wa ọ̀pọ̀ ènìyàn ló dẹ̀ ti wo àwọn ètò wa tí wọ́n máa ń gbàdúrà fún wa nítorí wọ́n rí i pé ìparere ló máa ń kó nígbèsè ayé àwa obìnrin àti ọkùnrin àìmọye tí ó yẹ kí ilé ẹ̀ kó ti fẹ́ẹ̀ dàrú ṣùgbọ́n tó jẹ́ pé nípa àwọn ètò tá à ń ṣe ọlọ́run bá wa ṣe àtúntò tó jẹ́ pé ilé obìnrin míì kò dàrú nítorí nǹkan tá a sọ ń gbà míì ó jẹ́ kí obìnrin míì kó kẹ́kọ̀ọ́ níbẹ̀ àbọ́kùnrin míì ló kẹ́kọ̀ọ́ níbẹ̀ tán dẹ̀ wò pé jẹ́ kí n ṣe àtúnṣe irú ní ọ̀sẹ̀ tó kọjá gbà tí a ṣe irú ètò yìí arákùnrin bàbá wa pẹ̀lí bẹ́ẹ̀lì wọ́n sọ wọ́n fi ohun kankan náà wọ́n fi tẹ̀ránṣẹ́ pé a fẹ́ kí a máa sọ nípa ohun tí ìgbéyàwó máa fi dúró tí ò ní jẹ́ kí dáìvọ́ọ̀sì kí ó wọ́pọ̀ mọ́ ara ẹ̀ náà ni ta sọ pé a fẹ́ máa ṣe nínú ojúṣe àwa obìnrin nítorí pé tí àwa obìnrin bá ti mọ ojúṣe wa a rí pé ó máa jẹ́ kí ìtúká ìgbéyàwó kí ó dínkù kí túká ìgbéyàwó lè ní lọ́la á tún dínkù
òun la ṣe sọ pé a gbé ètò yìí kalẹ̀ a fẹ́ máa jẹ́ káwọn obìnrin ká máa ṣíra wa létí ká máa rán ara wa létí nítorí pé èmi ò rí nǹkan kan ìwé tí a kà tàbí nǹkan kan tó jẹ́ pé à ń ṣe tó jẹ́ pé ó lè dí ojúṣe wa lọ́wọ́ nínú ilé ọkọ ni ní àwùjọ ni tàbí ní ayé àwọn ọmọ wa tí a bá rí ọmọ tó bá ń ṣe dáadáa ní àwùjọ tí a rí tó jẹ́ pé gbogbo èèyàn kan sára pé ọmọ yìí máa mọ̀wé gan o ọmọ yìí máa ṣèyàn o ó máa ní rẹ́spẹ̀tì o àwọn máa kọ́ ọmọ yìí dáadáa o tán bá máa sọ̀rọ̀ ẹ jẹ́ ká lọ wò ó a rí i pé ìyá ẹ̀ ṣe ojúṣe tó yẹ kó ṣe ni tí obìnrin bá ṣe ojúṣe tó yẹ kó ṣe ó di dandan pé àwọn ọmọ aláyọ̀ àwọn ọmọ alárìbáríkà àwọn ọmọ wọn máa di pírẹ́sìdẹ̀ǹtì ọmọ wa máa ń di àwọn èèyàn gíga ṣùgbọ́n níbi tí ojúṣe wa bá ti mẹ́ẹ̀ẹ́ la ti máa ń rí i pé àwọn ọmọ wa wọ́n ya òdì kejì nítorí pé kán yà ọ̀tọ̀ nǹkan tán yà ọ̀tọ̀ ni nítorí pé a máa ń sọ wípé àwọn ọkùnrin máa ń sọ a máa ń pèdè kan fúnra wa à ní ọmọ tó bá da ni ti bàbá ẹ̀ èyí tó bá kù díẹ̀ káàtó ìyá ẹ̀ ni nítorí pé àwọn ọkùnrin ṣàṣà ni ọkùnrin tí ó ní àyè láti tán ráyè láti jókòó ti ọmọ wọ́n sọ pé àwọn ń gba ọmọ ní ìmọ̀ràn ṣàṣà ni àwọn ọkùnrin mi àsápọ̀ ọkùnrin kì í ṣe ṣùgbọ́n nítorí pé àwọn bàbá wa wọ́n máa ń wá jíjẹ mímu lọ ojúṣe wọn náà ni láti pé kí wọ́n wá jíjẹ kán wá mímu lọ bó ṣe máa da fún ìyàwó bó ṣe máa da fún àwọn ọmọ ojúṣe wọn ni láti wá jíjẹ mímu lọ tán bá wá jíjẹ mímu lọ kí ni àwa obìnrin kí ni à ń ṣe lásìkò yẹn táwọn obìnrin bá ń forí ọkùnrin tó ń forí jágbó tó ń sákàkiri pé kó lè da fún ẹbí wọn pé àkẹ́bí mi lè kó lè jẹ́ èèyàn láyé mo fẹ́ kọ́ ọmọ mi travel kó lọ kàwé lamẹ́ríkà mo fẹ́ kí ìyàwó mi náà kó travel kó máa lọ dubai lọ raṣọ kó lọ ṣe gbogbo ẹ̀ tọkùnrin bá ń ṣe gbogbo yẹn a mọ̀ pé ìtókù fáwọn obìnrin ni pé káwa náà ṣe ojúṣe wa a ò wá gbọ́dọ̀ sọ pé kò sí ààyè fún wa láti ṣe ojúṣe wa ojúṣe wa láti pé ká jókòó ká wo báwọn ọmọ wa ṣe ń ṣe kí ni báwo ló ṣe ṣe nínú ilé ìwé lénìí kí lẹ ṣe lénìí ní skúlù yín ṣo ti ṣe assignment yẹn ọmọ tó jókòó ti fídíò tó ń wò tó jókòó ti fíìmù tó ń play game ojúṣe àwa obìnrin láti wò pé àsìkò yẹ kó wà fún gbogbo yẹn láti jókòó sórí fíìmù lórí láti wo fíìmù ó yẹ kí a ní àsìkò àwọn kan tẹ máa ń ṣe time table fún gbogbo nǹkan tán máa ń ṣe ni àsìkò yẹ kó wà fún ọmọ láti ṣe assignment ẹ tó bá dé láti ilé ìwé ó yẹ ká mọ̀ pé àsìkò kan báyìí bó ṣe ń korí ilé ìwé tíṣà gba assignment fáwọn ọmọ wa ṣé ó ti ṣe assignment yẹn ṣé ó yí ẹ bí ò bá yí ẹ gbé wá jẹ́ kí n bẹ́ẹ̀ wò ó bóyá tẹ wá gba lesson tíṣà fún wọn ẹgẹ́ nìyí torí gbogbo táwọn iṣẹ́ ta máa ń ṣe yẹn àwọn obìnrin tábà gbọdọ̀ lọ fún wọn tó ràn án lọ́wọ́ ok ṣé ni ẹ lóòótọ́ ṣé ó ń ṣe dáadáa àwọn ọmọ míì wà á kúrò ní school á tún lọ sí after school lesson á ṣe gbogbo ẹ̀ tó bá délé kì í ṣe pé kó kàn dé kó bẹ̀rẹ̀ sí wo tẹlifíṣàn ló kù ó yẹ ká wò pé bó bá tẹ̀ jẹ́ pàtẹ́ fún ní time pé ok time tó wọlé yìí ó yẹ kó rẹ̀ jẹ́ kó sun kó yá kó kàn relax kó rest for 1 hour after 1 hour ó yẹ ká tún time tá a máa jí pé ok kí ni iṣẹ́ tẹ̀ ṣe ní school kí ni ti lesson yìí assignment tó gbé wá dà jẹ́ kí n bẹ́ẹ̀ wò ṣe o ti ṣe ṣé kí ní ìlú táwa ti wá àwọn tíṣà wa lè má na àwọn ọmọ wọn máa ń nà wọn o nítorí pé àwọn náà kàwé àdẹ̀mọ bó ṣe máa ń rí tí a ò bá ṣe assignment nígbà tá a wà nílé ìwé mo ti mọ ìgbà tí àwọn tíṣà wa ti dá wa kúnlẹ̀ tán bá wo assignment wa bóyá má ṣiṣà àbí yóò bá ṣàkún lówó kíláàsì tó rí pé a ò ṣe assignment tán máa ní kí o gbá lọ kúnlẹ̀ sínú òòrùn tán máa yẹ gba tiwa tán máa nà wá bí ẹni tó fẹ́ kú tó yẹ pé ìtumọ̀ yìí ni pé tó bá di ọjọ́ míì kò sóhun tó kó yẹ kó máa ṣe nílé bóyá ò ran àwọn òbí ẹ lọ́wọ́ ni assignment ẹ kò gbọ́dọ̀ ṣe é tó jẹ́ pátá délé báyìí pátá wọn kọ́ ṣe ni pé bó tẹ̀sọ́ pé wọ́n bá sọ kalẹ̀ ọpọn mi wá tí a fẹ́ ran wa ṣe àkọ́kọ́ sọ wípé wọ́n máa nà mí skúlù lọ́la tí n bá ṣe assignment mi gbogbo tá wọ́n kà ṣe nílé a mọ̀ pé assignment wa kò gbọ́dọ̀ mẹ́ẹ̀ẹ́ ara tá à ń pè ní ojúṣe àwa obìnrin nìyẹn tó bá jẹ́ nílùú amẹ́ríkà báyìí ni tí wọ́n bá ti fún ọmọ ní wọ́n nì lẹ́ẹ̀kínní
lẹ́ẹ̀kejì pé kò ṣe àsáímẹ́ǹtì tó bá jẹ́ lẹ́ẹ̀kẹta irú ọmọ bẹ́ẹ̀ wọ́n lè lè kúrò ní ilé ìwé pé kí ó má wà mọ́ nítorí pé wọ́n rí pé kò ṣe ojúṣe tí ó yẹ kí àwọn òbí ẹ̀ ìyá ẹ̀ àgàgà ìyá ìyá ò ṣe ojúṣe nìyẹn ọmọ tó bá da òun lásán kan tó bá da ti bàbá ẹ̀ tó bá kù díẹ̀ káàtó ìyá ẹ̀ ni tí wọ́n bá lé ọmọ nílé ìwé ó di dandan pé bàbá ó sí nǹkan tí bàbá fẹ́ ṣe ṣé bàbá bàbá gbogbogbò àwọn ọkùnrin tó jẹ́ pé ìtò tí mọ̀ ló tí mọ̀ bóyá bí obìnrin mẹ́rin ló ti bímọ fún wọn àìmọye ìgbà tó jẹ́ pé nígbà tí bàbá bá kú mo rí ọkùnrin kan gbà kan tó jẹ́ pé nígbà tí wọ́n ń ṣe òkú ẹ̀ ìyàwó ẹ̀ òun nìkan ṣoṣo lórúkọ ọkọ òun fẹ́ níjọ́ tí wọ́n ń ṣe òkú nígbà tí ó rí àwọn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ló kọ́ ọmọ wá bí tí ó jẹ́ ìyàlẹ́nu pé àwọn márùn-ún náà wọ aṣọ kan náà pẹ̀lú wọ́n jọ wọ aṣọ kan náà ni níjọ́ náà lọ́hùn gbogbo wa ń wò pé a kí ló ń ṣẹlẹ̀ ìyá obìnrin nìkan ṣoṣo làwọn tó bímọ mẹ́ta kẹ̀ níbo làwọn eléyìí ti wá obìnrin kò sí nǹkan tó fẹ́ ṣe tó kú ti kú wọn ò lè lọ jí sáré pé kó wá sọ bó ṣe jẹ́ obìnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló tún fún lóyún lẹ́yìn ìyàwó tó wà nílé pẹ̀lú ọmọ mẹ́ta ẹ bá jẹ́ ẹ̀wọ́n sọ pé ojúṣe àwọn obìnrin kò gbọ́dọ̀ máa mẹ́ẹ̀ ẹsẹ́ káwọn obìnrin ká máa ṣíra wa létí ẹ má nítorí ẹni tó bá fẹ́ ní hypertension láyé yìí lálóhùn ń ṣọ́ ọkùnrin káàkiri ṣùgbọ́n tí wọ́n bá ti ṣe ojúṣe gẹ́gẹ́ bí obìnrin tó bá ti fi yòókù lẹ̀ fún ọlọ́run ọba lọ́wọ́ tó gbàdúrà tó lẹ́yìn pé mo ṣe gbogbo tó yẹ kí n ṣe tí mo tún fi àdúrà ran àwọn ọmọ tèmi lọ́wọ́ gbogbo tó bá kù tó ń ṣẹlẹ̀ níta ìyẹn ó wá kù sí ọwọ́ ọkùnrin yẹn àtàwọn tó bí síta tí wọ́n bá bí òun ní tiẹ̀ ṣùgbọ́n tá a bá ti ṣe ojúṣe wa kó tá à ń sọ ni pé ẹ má jẹ́ kí ojúṣe àwa obìnrin ẹ má jẹ́ kó mẹ́ẹ̀ bóyá nínú ilé ọkọ wa ni o ní àárín àwùjọ ni o nínú ẹbí wa ni o nínú ẹbí ọkọ ni o láyé àwọn ọmọ wa ni o tí nígbà mìíràn àwọn ọkùnrin míì wọ́n máa ń ṣàdúrà fún àwọn obìnrin wọn ni bó ti rí àìmọye ọkùnrin tí ò kì í jẹun níta àìmọye ọkùnrin tán máa sọ kò sí nǹkan tó lè fi ilẹ̀ wọn tán bá wá kí ẹ tán bá wá sí lẹ́yìn bóyá family friend wọn ò ní jẹun ó lè mu omi o lè fomi lọ́kọ́ mu o lè fún un ní minerals àbí kí ọkùnrin fi kọ́kọ́ bí wọ́n fi wáìnì lọ́kọ́ mu o ṣùgbọ́n kò ní jẹun nítorí ìbẹ̀rù pé tóun bá délé òun ò fẹ́ kíyàwó òun se oúnjẹ kóun má lè jẹ nítorí mọ̀ pé ìyàwó òun máa ti ṣe ojúṣe ojúṣe àwọn obìnrin ni pé kí a ṣe oúnjẹ sílẹ̀ fún àwọn ọkọ wa oúnjẹ tá a mọ̀ pé wọ́n fẹ́ràn jù mo rántí ní ọdún kan náà lọ́hùn pastor mi kan redeemed pastor church tí mò ń lọ gbà yẹn wọ́n béèrè question kan ó lé ẹni tó bá gbà wọ́n máa fún ní ẹ̀bùn èmi kàn dẹ̀ sọ tèmi ni àṣé mi mo tiẹ̀ gbá ó ní oúnjẹ tí ọkùnrin jẹ tó dùn mọ́ nínú tí wọ́n ṣe àdúrà fún obìnrin ní àsìkò yẹn ó ní irú oúnjẹ wo ni mo ní oúnjẹ tó bá jẹ́ oúnjẹ tán bá fẹ́ràn jù tóbìnrin bá ṣe oúnjẹ tọkọ ẹ bá fẹ́ràn jù láyé yìí tó jẹ́ jẹ́ pásìkò yẹn ebi yẹn ń pa ọkùnrin yẹn tó bá jẹ oúnjẹ yẹn lóòótọ́ ó máa ṣe àdúrà tọkàntọkàn ni pé ní agbára ọlọ́run ayé èṣù ẹ̀ṣẹ̀ ò ní yà ẹ́ ó pẹ̀lú mi ó máa bá mi kalẹ́ láàrin ọ̀dẹ̀dẹ̀ mi yìí ọlọ́run máa ṣe ẹ́ lórí lágbára ọlọ́run ipò ẹ̀ ò ní ṣòfò nínú ilé mi nítorí ó jẹ oúnjẹ tó dùn mọ́ nínú ó ló fi ṣe irú àdúrà bẹ́ẹ̀ oúnjẹ tí wọ́n bá jẹ́ nígbà tí mi ń pa èèyàn tó jẹ oúnjẹ tó fẹ́ràn jù gbogbo àwa obìnrin bó ṣe kò rí tán bá bèèrè lọ wa pé oúnjẹ wo ni àwọn baálé wa fẹ́ràn jù kò sí ìkankan nínú wa tí ò mọ oúnjẹ tí ọkọ wa fẹ́ràn jù mo mọ oúnjẹ tí ọkọ mi fẹ́ràn jù jọ àwọn ọkùnrin kan wà o wọn ò ní oúnjẹ kan pàtó tí wọ́n fẹ́ràn wọ́n máa sọ pé kò sí oúnjẹ tó ṣe tí mi ò jẹ ara ìfẹ́ náà nìyẹn nítorí pé ọkùnrin mi máa ń wà wọ́n máa ń wà considerate wọ́n máa ń rò pé obìnrin tó ti lọ látàárọ̀ òun náà ń ṣiṣẹ́ mò ń ṣiṣẹ́ tó ti lọ látàárọ̀ kí n wá ní kó bọ́ sídìí odó kó máa gúnyán fún mi nítorí pé èkìtì ni mí ìyan ni mo fẹ́ràn jù ṣe ti rí pé nítorí pé wọn ìfẹ́ tí wọ́n ní náà máa wò pé wo kí ló gbé kí ló kò sí nǹkan tó fún mi tí mi ò jẹ àwọn ọkùnrin kan wà bọ́ bá dé tó bá ní dáàdì ẹ̀wọ́ rẹ̀ mí lè ní ṣe é mu gàrí àtẹ̀pà pẹ̀lú ìfẹ́
ka sa pe se nkan to wa ni gbe wa de a jo mu nitori ife to ni si iyawo e ni nitori pe won o fe da lam pe won to ti lataro to ti lo be a je oja lo lataro to ti se wahala ko tun dele ko tun ma ma gunyan fi yan sile ma se gbo wahala yen I to ba ti pe wa na ni ka je nitori ife ti o ni sugbon ko wa ni pe ka wa obirin ki a wa so di se pe se mo mo pe ba le mi oko mi ko si nkan ti mo gbe sile ti won je ko ma se toro bi mi ma fi nsa yoyo ni tan ba tun de tagun lojo re won kan to ye kan so si tagun a tun ma so pe abo ori po oko temi ma ki kako o ko si nkan ti mo gbe sile ti o je o bi mo ba fun ni gari gan ti mo fe pa si a ore ani looto ore to wa je po oko ti e boya wa demanding to je pe o ma didi so nigba to temu ko re oko e ko re yawo e ta ni wo ba mi lo gbe sukana se bi ko si nkan ti o si le amola mo fe je ya ma wo be ni pe oko ti e ma de da o o de n gba yen fun e sugbon iru yen sin o ti je ka mo pe ninu ile ojuse wa me de je sugbon oko wa n gba fun wa ta ba wa je ke ore wa ta lo fe ro lo ta je ko wa dabi eni pe oko ti e wa conspiracy oko ti e kan to nse ko da ohun gan na lo ma ba wa lu kakiri lo ma je ki le yen gan ko da ro lo ma je ki le yen ko ma ni wa lara o lo ma o lo ba ba ro kiri lo ma je koko wa wo njo kan pe ma ma jaun jare je ki ma lo si ta ki lo ma ma jeun ni ta nte mi lodo obirin mi to mo yi mi ki ma lo ma je se mo pa obirin na lo to obirin obirin to ba ti mo pe o ma re yawo e gba mi o le so pe ko gbe to mo po okunrin okikia ti okunrin ti so si ta fun pe emi o worry o kan to ko ya o ba gbe sile tori ife ti mo ni o mo ma n fi fe ba je obiyan wa wo pe ehn je ke mi wa ma se nkan to da ta fun tin ba ro efo fun ti mo ba n gunyan fun iti oki ti o le to mo pe o se na tori pe aye wa o to ba wa n se nita to se fokunrin yen ile ti obirin keje ma wa daru se ri pawo obirin na ni o ta obirin obirin na obirin ni okunrin yi na lo ri pe ko se daada sugbon to manage to n je pe mi fe stress iyawo mi obirin na lo ma ri nta na pe eleyi o ready ati go to any length pe ko n keep mi ko n stress are ki le wa okay se ri pe obirin na awa na ni o ta ara wa obirin ba se ti o se daada obirin na lo tun ma se lo ma se daada lati fi won pe iwo o se juse bu se ko se je ke mi se temi ko le bo sodo mi awon obirin na ni ota ara wa mo n bo mi o ti de e je ka lo gbo orin iya wa Sola Adesin ẹ má bínú ẹni tí ẹ ti darapọ̀ mọ́ wa nítorí new facebook account ni ò jẹ́ kí àwọn èèyàn wa mọ̀ pé account ti apá òun yẹn a ò rí lò bó ṣe kárí lò àwa tún ká bọ́ sí ibòmíràn ìyá wa dúpẹ́ àkókàì adúpẹ́ tẹ darapọ̀ mọ́ wa bàbá wa sancton parish ẹ ṣe ẹ jọ ẹ ṣe wá lóore kan ẹ lè bá wa ṣíàì láàrin àwọn contact ti yín náà kí wọ́n lè wá sí orí ọdún ayọ̀mí president joseph ọdún ayọ̀mí yìí kán lè mọ̀ pé àti wá sí orí ibòmíràn nǹkan tó fà á tí àwọn èèyàn wọ̀ tí darapọ̀ mọ́ tó pé wọ́n tí mọ new account yìí ẹjọ́ ẹ bá wa ṣíà ẹ̀ ẹ má dá wa dá tí ó bá bẹ̀rẹ̀ sí ní ṣíà ẹ̀ tá à ń ṣe káàkiri àwọn èèyàn á mọ̀ pé a tún ti ń lo account míì ló fà á tí a ò fi sí ní orí princess joxibita wa ṣùgbọ́n ìtẹ́ bá ń pọ̀ wá lórí ayélujára ti rédíò
a tun wa ni radio na awon kan fi radio wa won fi n gbo wa te ba n gba lo jokes bi fm radio e le pe wa lati ba wa dasi ohun ti a n so 832-679-5889 lojú òpó tẹ máa pè wá sí tàbí kẹ pè wá sórí 281-406-8830 tí a bá wo àwọn nọ́mbà wa àwọn nọ́ńsòlù lọ ní orí fọ́nrán wa ti facebook yìí ẹ pè wá ẹ̀jẹ̀ kájọ dá sí kọ́tà ń sọ o ni pé ojúṣe àwa obìnrin ẹ jẹ́ kí a jọ máa fi jíròrò lára wa kí ni ojúṣe àwa obìnrin tí ojúṣe àwa obìnrin tí ó bá mẹ́ẹ̀ láwùjọ ní inú ẹbí ni ní ilé ayé àwọn ọmọ ni ní ilé ayé ọkọ ni báwo lẹ ṣe rò pé àwùjọ yẹn tàbí ayé ọmọ yẹn tàbí ayé ọkọ yẹn báwo ló ṣe lè dùn tó tí ojúṣe àwa gẹ́gẹ́ bí obìnrin tí ó bá mẹ́ẹ̀ mo rántí ní ọdún kan náà lọ́hùn nígbà tí mo ṣe wà nílùú nàìjíríà tí mo jẹ́ olùkọ́ni ọmọ kan wá sí skul ńjọ́ kan ńṣe ló kojọ bí àkísà lọ́jọ́ monday nígbà míì tán máa tẹ̀lé aṣọ bíi mẹ́fà tó máa fi tọ́jọ́ friday lóòótọ́ tó bá dọ̀tí tó bá wọ nǹkan míì àní bóyá ó ti fọ gbogbo ìtọ́wọ̀ láti ọjọ́ monday tuesday ni nígbà tí èèyàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọjọ́ monday tí ń ṣe ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ aṣọ yẹn dọ̀tí kò fọ́ ó tún fàya ó dẹ̀ gbé wá sílé ìwé gbogbo wa bẹ̀rẹ̀ sí wò pé ṣé òbí kan ló bí ọmọ yìí ṣábẹ́ obìnrin kan ló ti jáde wá tí ó dẹ̀ wọrú aṣọ báyìí ẹ dẹ̀ ti mọ̀ pé gẹ́gẹ́ bí àwọn àwa tíṣà iṣẹ́ ta máa ń ṣe ń gbà yẹn a máa ń dá ọmọ padà tá a bá rí i pé àwọn òbí wọn ò ṣe ojúṣe wọn a bá dá ọmọ padà sí skul pé sílé padà pé lọ sílé lọ pé ìyá tó bí ẹ wá tó jẹ́ kó bọ́ta báyìí nǹkan tó ya lẹ́nu jọ yẹn ni pé nígbà tí ìyá ẹ máa yọjú lọ́ bá dì sọ́rùn ló dì sí àyà tẹ bá rí gbogbo góòlù tó jẹ́ pé mi mọjọ́ tèmi tíṣà máa fowó rà àtàṣọ tí ìyá yìí wọ bó ṣe wọn tó nítorí ìgbà míì a lè fojú wò pé kò ń ṣe ẹbí ọmọbìnrin ẹ tàbí ẹbí àwọn òbí ẹ bóyá nítorí wọn ò lówó nílé wọn ni ilé tí ò bá ti sí owó tẹ́lẹ̀ náà tó yẹ pé wọ́n mánéèjì ni ẹ máa rí lára wọn ṣùgbọ́n ìyàlẹ́nu pé bàtí ìyá yẹn dé nígbà tá a rí nǹkan tí ìyá yìí tó kó sí lọ́dún náà lọ́hùn aṣọ tó wọ̀ ó lè ra wa tíṣà bíi mẹ́jọ pa tá a rí báyìí ìjọ yẹn obìnrin yẹn sunkún kò ní ní ó sunkún kò ń sùn yẹn ni nítorí pé ó jẹ́ ohun tó bíyàn nínú púpọ̀ pé ọmọ jáde abèrè pé nígbà tọmọ yìí jáde láàárọ̀ ṣé ẹ rí ó lóun rí ẹ̀ẹ́dẹ̀ kílẹ̀ ẹjọ́ nǹkan tọmọ yìí wọ̀ yìí báwo lẹ ṣe rò pé ó ṣẹ́ ilẹ̀ bí ó lóun lòun bí tó nígbà míì àìsàn pé òun lóbi kó já alágbàtàn alágbàtàn lè ṣe ṣe mọ̀ pé wọ́n ní ẹni tí òbí ru ẹni kò lè mọyì ẹni a rò pé kò ṣóun lóbi tó bá bí ó yẹ kó jẹ́ kó rí i pé kò yẹ kó mọ yẹn kó jáde báyìí ó lóun lòun bí ọmọ òun ni second born òun ni ó tiẹ̀ tún ń sọ pẹ̀lú with pride ló fi ń sọ pẹ̀lú ìdùnnú nípa ọmọ mi ni àwa bí ìpẹ́jọ́ màmá tó bá jẹ́ ilé bí ọmọ yìí kí ni ọmọ yìí ṣe gangan tó jẹ́ nǹkan tó ṣe fún tó jẹ́ pé àkísà lẹ́rí pé ó tọ́ sí láti wọ̀ wá sí skul lénìí ọjọ́ monday ó kọ́kọ́ dákẹ́ ó tún wò ẹ sọ pé nígbà tó jáde ó lóun rí ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan tó bá dì nínú nǹkan tí ọmọ yìí wọ̀ ẹ̀hún ti wò pé aṣọ yẹn ó yẹ kó tó bá dé kó wá lọ ran lọ́dọ̀ tailor ṣùgbọ́n nǹkan tẹ́yìn wọ̀ yìí ó fi hàn pé owó wà lọ́wọ́ yìí wọ́n bèrè bí tẹ̀ ti ń tajà yìí dárúkọ bí tẹ̀ sọ pé business woman ní ẹ̀ ń tajà níbì kan ni ẹ̀ ń tajà ni ọmọ yín dẹ̀ múra báyìí so tọ́mọ bá báyìí nísọ̀ pẹ̀lú bó ṣe wà yìí ṣé ojú ò tiẹ̀ nígbà ẹ̀yìn gangan tì gẹ́gẹ́ bí abiyamọ pé nǹkan tọmọ yìí wọ̀ kò ṣe nǹkan tó da infact ìjọ yẹn nígbà tí a kó bo obìnrin yẹn pé ẹ kì í ṣe ìyá rere eléyìí ò fi wọ̀n pàpẹ̀rẹ ìyá rere nìyí kó tiẹ̀ wá dà kó jẹ́ pé eléyìí fi hàn pé bóyá ó fi hàn pé ẹ̀yin lẹ̀ ń ṣiṣẹ́ ọkọ yín ò ṣiṣẹ́ tó gbà mí àwọn ọkùnrin míì lè ní problem bóyá ọkọ ẹ̀ ò níṣẹ́ lọ́wọ́ òun ló ń ṣiṣẹ́ lóòótọ́ olówó wọ̀n lára ọmọ yẹn ó fẹ́ fi hàn pé bó bá yẹ bàbá tó wà yín wá sí láwọn obìnrin a máa ń bọ́ àwọn ọkọ wa gbọ́ pé bàbá bímọ má lè tọ òkú ayé òkú ọ̀run tó wà yín wáyé tó kì í ṣe bí wọ́n bá kú nìkan ṣo wọ́n máa ń pè ní
lo ma pe loku aimoye baba to je pe oku aye ni won wa laye sugbon ti ku en ti o ba le soju se lo to lore omo tabi ari awon ebi e oku aye no ma a loku omu ni won to ipo kan wa laye bi en ti o si ni olo ma ja wa laye bi en ti o si sugbon nigba miran ti adan o ba de ko si en to je pe ko le re adan o laye adan to ni ka ma ri oku ise le bo lowo oko nkan te mi ri po sele lojo na lohun ni yen mo ro pe ise ti bo lowo oko e boya oko o le soju se bo se nse boya baba ma njoko sile obirin lo ma nlo lati lo wa jije mimu fun ba fun awon ewon ebi lo je ko je kikini yen won lara omo yen pe kawon eyan le mo pe oko o ni se lowo ohun lo nja lamba to ba pe oko ise lowo lo to won lo nja lamba lati pe ki gbogbo ohun gbogbo ko le da ko le lo leto leto ko ye ko wa fi aye yen sile ko mo yen wa wo akisa wa nito je pe o fe kon mo pe o fe kon mo pe ko se ojuse e to je ko se be to ba tin di pe a tin fi aye sile ki asiri ile wa ma tu ka wa won pe oko wa ni se lowo lo je ka won mo wa ma ririn ko wo so akisa o ti je pa sojuse wa niyan nitori pe o ba ojule ni ni o le ba mu lola bi o ba je pe wo lolohun gbogbo fun le ni keke bi obirin o wo foro okunrin yen run mu bolo olohun oba yi to ba gbe buru je ede ti okunrin yen na ba tun bounce back to pada sipo a fi mo e bi o ba te wa fi mo e gan nitori looto e ma je ntan yi awon oko wa won ma n wu ami to e ko le fi awo obirin ninu nigba mi to bo won ba ji soke ito e kon fi mo ile won ati rokun te pa lo la lohun oni ati mara moto fun girlfriend ati riri ara moto fun girlfriend ati ri to kore fun girlfriend to ara moto fun girlfriend ti yawo e se nfese rin ti o n duro si bus stop ninu ohun looto ati riri sugbon eyi a se wa fi idajo le fun lohun oba to da wa nigba ta na ogbe karagba leri to ba te wa se be looto to ba de wa to asiko kan looto ti asi ti wa ri pe boya ori obirin lo se dajo fun lo je ki o gbogbo yi pada ko ma nise lo omo ko ma si mo looto ko ye ka wa so mo nitori e ka wa fi sile pe e je ki iya ma ja won mo ki a ma je ohun na ko le mo pe o ya wa do mi o to bo bi e se se lo bo ye sa lojo yen niyan ko fe se ni o fe ki baba yen ma ri pe ka awon ma ri pe baba yen o se ojuse lo se se nkan to se njo yen na lohun pe gba to ni owo yen ko fi mo won gbọdọ wa bọ lọwọ ẹsìn tó jókòó tóun bá bẹ̀rẹ̀ sí ní ṣe tóun ra aṣọ fọmọ tóun ṣe gbogbo ẹ̀ a kò ní jáde síta kó wáṣẹ́ kò ní ṣe ojúṣe kan tó sọ lóòótọ́ ó lójú òun òótọ́ ni kan tó ìwà tó wù yẹn tọ́ lójú òun bọ̀ lójú àwa tá a jẹ́ olùkọ́ ọmọ yẹn a rí i pé kò ń ṣe nǹkan tó tọ́ nígbà tá a máa fi bá sọ̀rọ̀ tán ó bú sí gbẹ́njọ́ yá yẹn bú sí gbẹ́njọ́ yẹn ni ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ ó lóun máa ṣe ojúṣe òun pé èyí tó bá bí òun ní tiẹ̀ ìyá tó fi ń jọmọ yìí ó máa bounce back lórí ẹ nítorí pé ọmọ yìí náà á wò pé nígbà tó ń jìyà bóyá doctor lọ́la bóyá president lọ́la ó forí ẹ̀ rúnmú á wò pé nígbà tó ń jìyà ó fàyè sílẹ̀ kí ìyá jẹ òun òun ń wọ àkísà tó bá jẹ́ pàṣẹ tó yẹ kí wọ́n wá jẹun ẹ̀ tọmọ ìwá wá jọ́gbọ́n wá dájú ẹ tí ó gbẹ̀ẹ́ sọ́dọ̀ tó fẹ́yàwó tán tó wá ń tọ́jú ìyàwó ẹ̀ tó ń ṣe dáadáa sí ìyàwó ẹ̀ tí ò ṣe dáadáa sí ẹ̀ ẹ̀ máa sọ pé àdàbí tí ìbá ṣe pé àyà mi ni kinní kan àdàbí tí ìbá pé kùnmi ló ti jáde àdàbí yẹn ò ní jà lórí ọmọ yẹn nítorí pé ojúṣe ẹ gẹ́gẹ́ bí ìyá ó mẹ́ẹ̀ àwọn òbí ta máa ń sọ pé àdàbí lórí àwọn ọmọ wa nígbà abájọ nígbà mìíràn tí àwọn ìyá bá ń ṣe gìtà táwọn ìyá ń jìyà táwọn ọmọ wa tí wọn ò ṣojúṣe wọn nítorí pé àwa gangan gẹ́gẹ́ bí obìnrin a ti kùnà láti ṣojúṣe wa ni ò jẹ́ kàn ọmọ ẹ̀ka sọ̀tọ́ fúnra wa lónìí táwọn òbí bá ti kọ̀ tábà ti ṣojúṣe wa fáwọn ọmọ wa àdàbí tá bá pè ò ní jà lórí wọn tá bá ń gbàdúrà gan ká máa sunkún sọ́lọ́run lọ́rùn nítorí pé ọlọ́run gan rí gbogbo nǹkan tá a jẹ́ kọ́ ọmọ yẹn kó go through tá bá mọ̀ kí là ń bímọ sáyé fún tàbá lè tàn kí là ń fi àjọ ọmọ yẹn fún tàbá lè tàn ṣé àwọn obìnrin ọmọ tó o bí ta ìbí nítorí pé ọkọ ò lówó lọ́wọ́ àbí tó rọ́pò ẹ ṣe òwe àṣemáṣe tó o gbọ́mọ ka ẹ̀ lóṣù márùn-ún tó o bínú gbọ́mọ sílẹ̀
to lo sodo to lo foko mi ti ya nje nibe yen nibi to wa omo ya wa de to travel ka ki to di present awa ran ti e koni ran ti e nitori pe o gbe sile lati fi ya je ni ti wa ba ran ti to ba soju se nigba yen bo ba ti wa je popo okunrin yen o ti e se daada to ba lo to ba gbo mo e dani to se daada so mo yen omo ina ran ti e nigba to ba lowo lowo a soju se fun won ati wa o ti gege bi obi iya to ti fi omo e sile to te wa ro pe ninu ikini won lo gbo omo yen si obirin lemi na na mi o ngba mi gbogbo wa wa obirin iwa wa ojoba kan na awon obirin kan wa ton laanu loju to ba gbo obirin to ba fo omo sile fun won fun oko won a be toju e awon na a ro pe emi na sa bi temi je ki toju e ewo obirin mi wa o ni owo ni ko dabi o toni en to bi ni first person o yo bayi obi ni ko dabi en to bi ni lati nu ko dabi en to toni nigba mi olohun le fun omo mi laye lati gba ikun kan wa sugbon ki se pe nigba mi en to te wa gba kun e wa gan o le ma wa to bi enu to je pe olohun fun laye lati wu omo yen dagba ko ti fe san be ni yen en to bi nigba mi olohun ma le ma fi anu eyan si loju aimoye ya mi to je pe o ma bi elomi fun ya je ta bi ti o je a de daju bi eni pe kini emi ti jojojo olohun ko kan o kan gba pase mi wa saye ni awon omo mi kan ma so pe mo kan gba pase ya iwa saye ni mo ti en to so laipe yi pe olohun kan je ko n pa gba pase wa saye ni ko n se ya to da elomi to ri pe ya n je ohun ohun lo toju ohun daada pa ye de lo bi ya ilo bi e to n se bayi elomi le ta pe olohun wa fi emi temi olohun wa wonu e lo ma toju omo yen daada pe ah bi won se n fi ajomo emi o like a de to e wa to wa jojo waju tiru ya yen ba wa to wa n je igbadun omo yen to omo yen ra nkan mefa fun ru ya yen to mu ya ti e to ya yen kun fun ya ya mama so ko ti sogun fun omo hun ah o ti fogun gbo omo lowo mi ah ogun lo se fun won ti sogun ko mama ko fun won ni won o sogun fun o omo yen na o fi bere olohun si ri si ni o ri pe iya to toju ohun le ko na se fun ki se n ti o toju ohun o la so pe tawo obirin ti a ba se ojuse wa gbege bo se ka se ojuse wa e je ka fi yoku le fo olohun oba ojuse wa lati toju inu ile wa kawon oko wa kan ni fokan bale ninu ile kawon omo wa na kan gbadun ile aye won kawon omo wa kan mo pe ah olohun seun iya ni iya mi adura nko ka mu awon omo wa ka fi adura ka fi ran won lowo gbogbo be ta ba ri pon omo wa ti nilo adura ka fi adura won ni adura ni opa agun kristiani lati bo olorun mi adura la fi le seun gbogbo ka gbadura fawon omo wa ka gbadura fun won pe oluwa omo ije ko diru je ko digba ta ba n ji laaro gba mi kan ka fi inu ton omo eti jade ati omu ti won mu ni aya wa lopo aya wa ka fi sadura fun won lagbaja bayi bayi ni ko se ri fun e mo gbadura leni bo se n jade lo olohun ma se lomo ologo olohun ma se lomo lola bayi bayi lo se ma ri fun e adura ma n ba won mo wa o ma n go a long way pelu awon omo wa elomi ke obi mi kere a ni omo seun abe si ni se pe adura to ti egba ti igbagan debi ko ma se pe fun mo to ba jojo waju ton omo yo ba se bo se kan se nigba to je pa afun agun lati fi won re ki la n fi omo ta bi ta wu fosu mesan ta jiya lori e ki la n fi won re fun awon omo mi ma n se nkan to pe ma n dun yan looto omo mi a se nkan to pe a dun e gidigidigidigidi gan ni to je pe ewo ti a o ba ni emi olohun lokan a fe le se pe fun won pe ah bo ye se fun mi yi o elomi a so ka bo ye se fun mi o omo a ko nilo a nilo ati mama se pe fun awon omo wa mo ma n feran mo ma n feran awon kan to je pe awon obi mi mo ti ri iya kan ri to je pe ipo ti ba fi se pe fun omo yen omo yen se won to duro sori wo omo doctor yi wo omo president olorire yi sori kan to se ori e ma po ma po nkan to n so o n ba awon omo to fe ko omo e di
lo n so fun won yen omo yen se ko to du boyo omo yen se tomo yen o lo je soro omo omo doctor omo lori re omo alalubari kai eh lagbara lo mo kun ni se ru e fun e o ma da pe ni mo ti ri ya be ri o ma n da pe ni ah ma wo pe se bi ya ko lo n da o n da pe ni ke koko odun o dun o delede ko tomo yen se fun ṣùgbọ́n ó ń dà á pè ní nítorí pé kò fẹ́ ṣépè fún kò tún fẹ́ẹ́ fi èpè ràn lọ́wọ́ ó mọ̀ pé kì í ṣe ọmọ yẹn nígbà mi tán ọmọ bá hùwà mí ìgbà mi kì í ṣe àwọn àwọn ọ̀tá wa ló ń dáná fún wọn yá tọ́rọ̀ àwọn ọ̀tá tó ń fẹ́ kọ́ ọmọ yẹn dùn wá nínú náà ń ṣe bẹ́ẹ̀ fún wọn tá a bá tún wá tún wá ń fi èpè tá à ń fi àrà ran bọ́ọ̀bù ṣe pá tún da gbogbo ẹ̀rú ni mo tá a wá bẹ̀rẹ̀ sí ní tún mú ayé wọn tá à ń pọ̀rọ̀ sí tá à ń sọ̀rọ̀ tó da sílé ayé wọn pé ìwọ ọmọ dókítà ìwọ president yìí ayé akuku ládùn akuku yẹ akuku dùn fún ẹ tó ta tún bẹ̀rẹ̀ sí fàdúrà ràn wọ́n lọ́wọ́ ṣe rí pé àdúrà okunkun ò tí ì borí ìmọ́lẹ̀ ìran ló ṣe wò ó di dandan pé àdúrà tá a wá fi ń gbé fún yẹn àdúrà ló wá máa ṣẹlẹ̀ lórí kì í ṣe ìmọ̀ọ̀ta tọ́ta ń gbà lórí wọn yìí ò ní ṣẹlẹ̀ wọn lórí àwa obìnrin òun la fi sọ wípé ojúṣe wa ẹ má jẹ́ kí o máa mẹ́ẹ̀ mo mọ̀ pé nǹkan tó yẹ ká tí ìrírí òní ní ètò yìí mò ń tẹnumọ́ náà ni pé nítorí new facebook account tí àìṣẹ́ open ṣùgbọ́n bó pẹ́ bóyá akólòlò wa a pè bàbà a máa débẹ̀ lágbára ọlọ́run èyí tí ọ̀hún yẹn gan náà tí ẹ̀fọ́ wáì náà lè àfi rí lò tó bá yá a máa tún bẹ̀rẹ̀ sí ní rí lò padà kò sí ohun tó máa dí lọ́wọ́ iṣẹ́ olúwa ni kò sí ẹni tó máa dí lọ́wọ́ nítorí wọn tá à ń ṣe yìí náà láti ran aráàlú lọ́wọ́ náà ni láti máa gbára ní ìmọ̀ràn ni kí ayé gbogbo wa náà kó lè máa ní ìtumọ̀ ni ọlọ́run á sì jẹ́ lágbára ọlọ́run mo gbà ládùúrà àwọn obìnrin tó bá jẹ́ pé obìnrin kinní kan tó jẹ́ pé nǹkan kan wà tó jẹ́ pé nínú ojúṣe wa tí ó ń fà sẹ́yìn ọlọ́run á fún wa ní ẹ̀mí mímọ̀ ṣe ẹ̀mí ìkọ́ni ẹ̀mí ìtọ́ni ọlọ́run á fi fún wa lágbára ọlọ́run gbogbo ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ tó ń dalé olúkálùkù lásìkò yìí ọlọ́run á mú kúrò níbẹ̀ ẹ̀mí mo gbọ́n tó yìí ẹ̀mí mo mọ̀ ṣe báyìí ṣe bí mo kàwé ẹ̀mí mo yànjẹ́ ó ti ó yẹ ká kó play role ẹ̀ ní tèmi náà bá ṣe tèmi gbogbo ẹ̀mí agídí ọlọ́run á mú kúrò ní ìgbésí ayé àwa obìnrin á tún ilé wa ṣe gbọkọgbọkọ ò ní dalé wa rú alágbára ọlọ́run àwọn ọmọ wa náà wọn ò ní di ọmọ ọlọ́mọ nítorí pé ọlọ́run ti sọ fún wa nínú bíbélì pé a ò kí ó bímọ fún ìyà jẹ lágbára ọlọ́run a ò ní bímọ fún ìyà jẹ lágbára ọlọ́run a ò sì ní kọ́lé fẹ́lòmíràn láti gbé àwa tí a ṣẹ́gun sí àwa náà la máa jẹ ní àṣẹ ẹ̀dùnmọ́lẹ̀ èmi wí tèmi lónìí lágbára ọlọ́run mò ń dágbére fẹ́tò ni mi ò ní dágbére fún ayé ní àṣẹ ẹ̀dùnmọ́lẹ̀ àwa èmi ni màmá wà o ẹ̀yin ni màmá bá o mi ò ní fi àánífẹ́ ni kankan ṣe àwátì nínú wa ní agbára ọlọ́run ọ̀sẹ̀ tá a máa mú yìí wíkẹ́ndì yìí á jẹ́ wíkẹ́ndì ayọ̀ ọ̀sẹ̀ tá a tún máa mú àjọṣe ayọ̀ fún gbogbo wa gbogbo tó wá ojú olúwa fún ló máa tẹ̀ wá lọ́wọ́ títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ ní next friday again tó gbogbo ọjọ́ jímọ̀ lẹ́yìn ọmọ pàdé mi títí wá di ọ̀sẹ̀ tó ń bọ̀ tí ó tún pàdé mi ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín ọmọ ọba jọ́sìbì lórí àkọ́tun ètò mìíràn mo ní ká fi eré pàdé eré ní gbangba. ọ̀nà àdẹ́kùn ẹ̀fẹ̀ yìí kọ́kọ́ kò sọ́gbọ́n tẹ̀lé dá kò sí wa tẹ̀lé. ẹ mọ̀ kó délé ìwòye ẹ̀yìn èèyàn wá gbogbo tẹ̀ tí ń wò wá. àríkọ́gbọ́n mà lè tò yìí àríkọ́gbọ́n gidi gan-an ni ó ń kọ́ni lọ́gbọ́n ó ń kọ́ni lóye. ilé iṣẹ́ jokesibi fm radio. ní gbogbo ọjọ́ monday. ọjọ́ ajé lágbogbo mẹ́ta ọ̀sán ti houston texas. ẹ darapọ̀ mọ́ wa ní ilé iṣẹ́ jokesibi fm radio. má yí kúrò mẹ́ o ibẹ̀ ni kẹ́ máa gbé sí. níbikíbi tẹ bá wà ẹ sáré tètè ètò yìí ti ó ti délẹ̀ ó ti jìnnà gbọ́gbọ́n sì ń kan sí lọ́sọ̀ọ̀sẹ̀. fún ìpolówó ọjà tàbí láti ṣe onígbọ̀wọ́ ètò àríkọ́gbọ́n yìí nọ́mbà wa ló ń lọ yìí ẹ pè wá ọ̀dọ̀ wa ló máa já sí. bẹẹ ti ń pè wá bẹẹ lá mọ jẹ yín. àríkọ́gbọ́n lẹ̀tọ̀. ní gbogbo ọjọ́ ajé ọjọ́ monday. lágogo mẹ́ta ọ̀sán ti houston. kò sọ́gbọ́n tẹ̀lé dá.